mẹ́ta ló kù ẹkún mẹ́ta fún bàbá. aláyọ̀ ìgbà. ládùúrà yóò tán kọ́lẹ̀ kọ́ bàbá. ayò jẹ́ nǹkan ṣeré tó ṣe pé táwọn bàbá wa bá lọ sí oko láyé àtijọ́ tí wọ́n bá ti dé òun ló jẹ́ nǹkan eré tó ṣe pé wọ́n fi ń dára lára yá ṣẹ́gẹ́tì irú sí yìí irú àwa ọmọdé ìsìn yìí bọ́ọ̀lù làwa mọ̀ táwa máa ń fi ṣe ṣùgbọ́n ayò ọlọ́pọ́n iṣẹ́ àwọn bàbá wa ni tó ṣe pé àwọn náà fi ń fi ìdárayá nǹkan tí ayò wà fún nìyẹn ẹni tí ò bá dẹ̀ ní sùúrù tàbí ẹ̀mí ìrẹ̀lẹ̀ kò lè tayò ọlọ́pọ́n nítorí ohun tó wà ń bẹ̀ ẹ̀fẹ̀ wà ń bẹ̀ ká máa fìyàn ṣe yẹ̀yẹ́ ṣẹ́gẹ́tì ni ifun ẹni tó bá gbáyàwó ẹ̀ tàbí ó jalè ni wọ́n lè fi ṣe yẹ̀yẹ́ nídìí ọpọ́n tó ṣe pé ó lè dìjà ṣùgbọ́n tí ara ẹ̀ ò bá ti gbà ní bóyá ẹni yẹn kò farabalẹ̀ láti ṣe àwàdà irú ẹni bẹ́ẹ̀ kò lè dé ìdí ọpọ́n ṣùgbọ́n ayò ọlọ́pọ́n ó wà fún pé ká fi ṣeré àṣà tí wọ́n dá ni wípé bí ayò ọlọ́pọ́n ṣe wà wípé kàkan sí àti pé ayò ẹ̀ okú ido ni ẹ̀wẹ́ màá sọ ayò ẹ̀ kído inú ọpọ́ ìgan ọ̀lẹ́jẹ̀jú lè kan lọ ó jẹ́ bí àṣà tí wọ́n máa ń dá bẹ̀ mo kí òkè mo kí ọ̀tá bí ó ṣe wà nìyẹn ó pè tá lò pé tá lọ tá tí wọ́n bá fẹ́ kí àwọn aláyò wọn á sọ pé tá lò pé tá lọ tá ẹni tó bá jẹ́ pé òun ló ń wìn á sọ pé ọ̀tá ń jẹ́ òkè ò lè fọ̀hún bí àwọn nǹkan eré ọlọ́pọ́n ṣe wà nìyẹn. Ọlárẹ̀wájú ni orúkọ mi a sì wà ní ìlú Ẹ̀tàn Èkìtì local government.